Now ní kíláàsì tí ní a máa tẹ̀síwájú ní orí fair value gap. Fair value gap a máa tẹ̀síwájú ní orí ẹ̀. Ní kíláàsì tí ó kọjá mo ṣàlàyé nípa fair value gap. Mo sọ àpèjá fair value gap. Mo sọ fún wa pé fair value gap wọ́n sọ fún wa pé ibi tó jẹ́ pé candlestick mẹ́ta ti jáde tó jẹ́ pé candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta ìhó àti ìrù ara wọn tàbí ara wọn kò wọnú ara candlestick ẹlẹ́kejì. Mo sọ fún wa pé fún àpẹẹrẹ tá bá wo candlestick tí ó wà ní orí ṣáàtì wa níbí. Mo sọ fún wa pé tá bá sọ pé candlestick tó wà níbí pé alákọ̀ọ́kọ́ ní a wo upper shadow ẹ̀ ìyẹn ìrù orí ẹ̀. Now candlestick ẹlẹ́kejì ní. Now candlestick ẹlẹ́kẹta ní pupa tó wà níbí a wo ìrù abẹ́. Tí a bá ti rí pé ìrù abẹ́ tàbí ara ẹ̀ tí ó wọnú ara débi ìhó tàbí upper shadow candlestick alákọ̀ọ́kọ́ tá a lè rí àlàfo ní àárín ẹ̀, ìyẹn túmọ̀ sí pé a ní kan tá ń pè ní fair value gap. Ìyẹn túmọ̀ sí pé náà tẹ́ bá wo kan tó wà níbí báyìí máa rí pé candlestick tí ó jẹ́ lákọ̀ọ́kọ́ ń bí ibi tí ìrù orí ẹ̀ tàbí ìhó ẹ̀ tó gùn dé ní àfà. Now candlestick ẹlẹ́kẹta ibi tí ìrù ẹ̀ tó gùn dé ní àfà. Now a wá rí àlàfo ní àárín báyìí. Àlàfo yìí ni à ń pè ní fair value gap. Now nǹkan tí àlàfo yìí sọ fún wa ni pé ní ọjọ́ iwájú ọjà ní àwọn ìdí láti wá sínú àlàfo yìí láti wá fìlì ẹ̀ kó tó tẹ̀síwájú ní ọjọ́ iwájú. Now nǹkan tá a ṣe ní fair value gap ní àwọn kíláàsì tí ó kọjá nìyẹn. But tẹ́ bá wo ọjà nígbà míì ẹ máa rí pé fún àpẹẹrẹ jẹ́ ká fa fair value gap tó wà níbí ẹ ká fà lọ sí apá ọ̀tún gẹ́gẹ́ bí a ṣe sọ. Now ẹ ti máa ṣàkíyèsí pé olùkọ́ ìgbà tí a fa fair value gap wa níbí kí ni ìdí tí price ìgbà tí ó débí tí ó fi ṣègbé tí ó fi lọ sí òkè tàbí tó wáyé pé mo lo fair value gap gẹ́gẹ́ bẹ́ ṣe kọ́ wa tí mo lọ ń ṣe rírà níbí tí mo rà ń bí pé wọ́n ti kọ́ mi pé fair value gap o pé tó jàbá ti wá sínú ẹ̀ kí n rà ní kí n wá fi surplus mi sí ìsàlẹ̀ pé màá máa tájẹ̀tì òkè bọ̀ mo rà ń bí kíní yìí kò lọ ó fún mi ní losing trade. Bẹ́ẹ̀ ni ó máa wáyé ní àmọye ìgbà. Now nínú kíláàsì ní èní àwọn nǹkan tá fẹ́ mẹ́nubà nìyẹn. A fẹ́ ṣàlàyé àwọn ìdí tó jẹ́ pé kò ṣe gbogbo fair value gap tá bá ti ní ni a máa trade. Kò ṣe gbogbo fair value gap ni a máa trade because tẹ́ bá lọ ní pé ká máa trade gbogbo fair value gap ẹ san owó níná. Now nínú kíláàsì màá fi hàn yín àwọn fair value gap tí a máa ṣọ́ra fún àti àwọn fair value gap tó jẹ́ pé agbára wọn ò pọ̀ dáadáa. Àtúmọ̀ ṣàlàyé nípa àwọn fair value gap tó jẹ́ pé risk ẹ̀ ó pọ̀ jù. Àtúwá ṣàlàyé nípa àwọn fair value gap tó jẹ́ pé tá bá ti rí àwọn kan bíi mélòó kan a máa wò pé fair value gap yìí a lè trade ẹ̀. Now ní kíláàsì tèní first thing tá máa kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé àkọ́kọ́ wo padà sí orí concept tí à ń ṣe nípa support and tá ti ṣe ní àtẹ̀yìnwá nípa support and resistance. Fún àpẹẹrẹ a sọ fún wa ní last class pé tí a bá ti rí pé ọjà ó dé resistance fún àpẹẹrẹ ẹ ká sọ wípé nínú market wà bí market ìgbà tó débí ó ṣe kíni ó yí padà, ìgbà tó jà débí ó ṣe kíni ó yí padà, ìgbà tó jà débí ó ṣe kíni ó yí padà, ìgbà tó débí ó ṣe kíni ó yí padà sí ìsàlẹ̀. Now a máa rí pé ní òkè ń bí resistance wà ń bẹ̀, resistance wà ń bí, resistance wà ń bí, resistance wà ń bí. Now ẹ ká sọ wípé nígbà tá ti rí pé resistance wà ní òkè ń bí a wá rí fair value gap a wá sọ wípé a fẹ́ trade. In fact fídíò tá à ń ṣe ń bí àlàyé kan tí ó dá ń bẹ̀ wà ó wà ń bí tàbí example gidi kan wà ń bí. Now tẹ́ bá wo ṣáàtì báyìí kí n pa nǹkan tí a yà síbẹ̀ rẹ̀ yẹ kí n parẹ́. Tẹ́ bá wo kan tó wà níbẹ̀ bá rí pé a rí fair value gap kan níbí ẹ máa rí pé kò lọ price ṣègbé. Náà ẹ ká wọnú ẹ̀ dáadáa ká zoom out dáadáa àbí ká zoom in kó di pé a zoom in ẹ ká fa resistance wa. Resistance ní ẹ ká jẹ́ kí line kó tóbi dáadáa ká lè rí. Resistance ní a ti fa
a ti mọ̀ pé tí ọjà bá ti dé òkè ń bí ó máa ń wá sí ìsàlẹ̀ ni ó máa ń ṣègbé àwọn tó ń ra wọn lè fọ́. Now ẹ ká zoom in dáadáa. Now a ti mọ̀ pé resistance ni gẹ́gẹ́ bí a ṣe kọ́ wa nínú fair value gap a sọ fún wa pé tá bá ti rí candlestick alákọ̀ọ́kọ́ belé yìí tá rí ẹlẹ́kejì belé yìí tá wá rí ẹlẹ́kẹta belé yìí. Now candlestick ẹlẹ́kẹta yẹn òní red tó wà ń bí ẹ ti rí bẹ́ẹ̀. Now tẹ́ bá wo èrú candlestick yẹn ibi ló dé. Now ara candlestick alákọ̀ọ́kọ́ bíbí ló ti bẹ̀rẹ̀. Now a máa rí pé àlàfo kan wà ní àárín bí ìṣẹ̀rí báyìí. Now àwọn tí ò ní ìmọ̀ tàbí tí wọ́n tẹ̀síwájú nínú fair value gap wọn ara wọn ni ó máa take trade tó wà ń bí ara wọn ló máa sanwó náà ń bí. Now ṣe rí pé ìgbà tí bullish engulfing jáde bí kí ni wọ́n ṣe wọ́n lọ rà wọ́n rà ní resistance tí ò dẹ̀ yẹ kí wọ́n rà no. Now tẹ bá ti fẹ́ máa fa fair value gap yín ẹ̀mí sọ pé fair value gap tẹ fẹ́ tà tẹ fẹ́ fà tàbí tẹ fẹ́ wá fún buy tàbí bullish fair value gap yín kò tí súnmọ́ resistance. Tí ó bá máa wá súnmọ́ resistance ẹ jẹ́ kí fair value gap yẹn kó break resistance lọ. Tó bá ti break ẹ̀ lọ tí price wá padà wá sínú ẹ̀ ẹ lè wá trade ẹ̀. Fún àpẹẹrẹ tẹ́ bá wo fair value gap tó wà ń bí báyìí ẹ ká parẹ́ padà. Tẹ́ bá wo fair value gap tó wà ń bí báyìí ẹ ká fà. Ẹ máa rí pé bá ti fair value gap jáde ń bí kò tí yẹ ká trade market ń bí. Ó yẹ kí market kó ṣe kí ni kó break out. Tó bá ti wá padà wá retest ìgbẹ̀nlá lè wá sọ pé a fẹ́ trade ẹ̀. But tẹ́ bá wo kan tó ṣẹlẹ̀ ń bí resistance wá sì wà ń bí fair value gap yẹn kò tí gbé ọjà rìn àjò tó máa fi break ẹ̀. So fáwọn tó lọ ń rà ń bí wọ́n rà nínú trap nítorí pé àti break resistance yẹn tó di pé a máa lo bullish fair value gap tó wà ń bí láti ṣe rírà a gbọ́dọ̀ rí pé a ti break resistance. Tí a bá break resistance kí ló máa jẹ́ ó máa jẹ́ break of structure tí a ti sọ ní kíláàsì wa ní àtẹ̀yìn tí a ti ń bá bọ̀ a máa gbọ́dọ̀ rí break of structure. Now àwọn òfin tí ó rọ̀ mọ́ break of structure báyìí àti fẹ́ máa mọ̀. Òfin alákọ̀ọ́kọ́ ni pé fair value gap tó bá ti ní break of structure ó ní agbára gidi gan nínú. Now òfin alákọ̀ọ́kọ́ nìyẹn fair value gap wa tó bá ti lè fún wa ní break of structure agbára ẹ̀ pọ̀ dáadáa ó ní ìgbọ́kànlé tàbí ó ní àgbọ́kànlé ju eléyìí tí ó ti ní break of structure. Ìyẹn alákọ̀ọ́kọ́ ìyẹn túmọ̀ sí pé kò kàn ṣe pé a kàn máa fa fair value gap kiri a máa nípa fẹ́ trade fair value gap tá a bá ń ṣe bẹ́ẹ̀ a máa ṣe kí ni a máa san owó níná. Now ẹ ká wọlé tó ṣẹlẹ̀ ń bí. Now ẹ máa rí pé candlestick tí ó wà ní ìsàlẹ̀ ń bí tẹ bá wò dáadáa sílẹ̀ tí ó wà ní òkè tí a fà ní òkè ń bí ta ní pé break of structure ṣẹlẹ̀ ní òkè ń bí. Tá bá wo fair value gap tó wà ní apá ìsàlẹ̀ ń bí ẹ máa rí pé tá bá wo candlestick alákọ̀ọ́kọ́ yẹn red tẹ bá wo ẹlẹ́kejì òní ẹlẹ́kẹta bí ló ti bẹ̀rẹ̀ tẹ bá rí pé àlàfo kan wà ní àárín ẹ̀ báyẹn ká fa àlàfo yìí ká wá fair value gap yẹn ká fi síbẹ̀. Náà tẹ bá fa àlàfo alákọ̀ọ́kọ́ tá fà sí ìdí candlestick ẹlẹ́kẹta tá fà wá sí apá ọ̀tún wa ń bí. Now ẹ máa rí pé candlestick yìí ó ṣe kí ni pàtó padà wá bí ó buy. Kí ni ìdí tẹ́lẹ̀ fi buy kí ni ìdí tẹ́lẹ̀ fi buy ń bí pẹ̀lú fair value gap tó wà ń bí kí wá ní ìdí tó jẹ́ pé eléyìí ò fi buy ó ṣègbé answer ó wà ní orí ṣáàtì yìí. Náà alákọ̀ọ́kọ́ eléyìí ò fún wa ní break of structure ṣùgbọ́n tí a bá wo eléyìí fún wa ní break ẹ bá wo break of structure tó fún wa ó break structure bíi ṣe rí pé ìgbà tí market yẹn ń bọ̀ tó dé òkè ń bí tó fún wa ní high tó break structure tó wà ń bí ó padà wá sí ìsàlẹ̀ ó fún wa ní low high kan ń bí ó tẹ̀síwájú wá sí ìsàlẹ̀. Ìgbà tó wá sí ìsàlẹ̀ ó ṣe kí ni ó padà lọ sí òkè ó fún wa ní fair value gap gbà tí ó ń lọ. Náà ìgbà tó ti break level àti mọ̀ pé yes bullish fair value gap tó wà ń bí ó ti fún wa ní àpẹẹrẹ wípé ó ní agbára nínú ó fọ́ low high tí a ní níbí. Nígbà tá ti ní low high ń bí kí ló yẹ kí ọjà máa ṣe ó yẹ kí ọjà máa fún wa ní low high lower low low high lower low ṣùgbọ́n
fún wọn bá ìgbà tí fair value gap tó wà ń bí tó ti lè fún wa ní break low high ó ti sọ fún wa pé fair value gap yóò ní agbára nínú ara ìdí tá a fi di pé ọjà ṣe kí ni ìgbà tó ṣègbè padà wá sínú ẹ̀ ó buy ṣùgbọ́n tí a bá wo eléyìí tí a ní síbí yìí ó wà ní resistance kò break structure yìí ara ìdí tó fi ṣe kí ni tó fi kùnà nìyẹn so fair value gap wa tó bá ti lè fún wa ní break of structure tàbí bóyá bí change of character tàbí market structure switch tàbí switch of structure ó sọ fún wa pé fair value gap yẹn ó ní agbára nínú tí ọjà bá padà wá sínú ẹ̀ ó ní orí ọ̀fẹ́ tàbí ó ní ìdí tó ṣe pàtàkì tàbí ó ní ìdí tó jẹ́ pé ó ní agbára láti ṣe kíni láti jẹ́ fún rírà nínú ọjà ṣẹ́rí so ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn o now jẹ́ ká wá ti ilé tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ní support nínú ọjà now ti bullish fair value gap tí ó wà ní resistance la ṣe ń bì náà ẹ̀ka lọ wọlé tó jẹ́ pé bearish fair value gap tí ó wà ní support náà ẹ̀ka wa support kó tó di pé a tẹ̀síwájú sáré fi ilé tó wà ń bí ṣe àpẹẹrẹ now tẹ bá wo ilé tó wà ń bí báyìí ẹ máa wò pé olùkọ́ tẹ bá wo candlestick tó wà ń bí fair value gap náà wà ń bẹ̀ ẹ wo high candlestick aláwọ̀kọ́ ẹ wo ẹlẹ́kejì ẹ wo ẹlẹ́kẹta fair value gap wà ń bí now ẹ dẹ̀ sọ fún wa wípé kí market tó bá di fún wa fair value gap pé kó break structure but eléyìí yóò break structure náà olùkọ́ but kò yẹ ká trade ẹ kí wá nìdí tá fi trade ẹ ìdí tá fi trade ẹ ní pé tẹ bá wo eléyìí kò súnmọ́ resistance ó wà ní support and ó ti fún wa ní sweep so ní ìgbà míì tí fair value gap wa bá fún wa ní sweep kò pọn dandan kárí break of structure kó tó ṣe kí ni ká tó trade so tí sweep bá ti wà a lè ignore break of structure but tí ó bá ti sí sweep a gbọ́dọ̀ rí break of structure ẹ tún di òfin yẹn mú náà ẹ ká tẹ̀síwájú a ti ṣe sweep nínú kíláàsì wa tí ó kọjá a sọ pé sweep ó gé àwọn èèyàn lége lójijì ó lọ sí òkè now sweep tó fún wa bí ó ti fún wa ní ìdí pàtàkì tí ó yẹ ká máa fi wá break of structure mọ́ torí pé ó ti sọ fún wa pé agbára láti rà ó ti jẹyọ nínú ọjà yẹn ẹ mọ̀ pé tí bullish fair value gap tó bá fún wa ní break of structure ó ń sọ fún wa pé agbára wà nínú bullish candles bullish fair value gap yẹn ni ṣùgbọ́n tí a bá rí break of structure tá a bá rí sweep yẹn náà sọ fún wa pé agbára ṣe kí ni ó ti wà nínú already so kò pọn dandan ká rí break of structure mọ́ ṣùgbọ́n tá a bá tún wá rí break of structure pẹ̀lú sweep ó tún máa yẹ kí fair value gap yẹn kó tún ní agbára sí gidi gan-an ṣẹ́ni bẹ́ẹ̀ yẹn náà ẹ̀ka tẹ̀síwájú ẹ̀ka wá ti support náà tẹ́ bá olè tó wà ń bí náà ara kan tá a ṣe ń sọ náà ní ẹ wo kí ló ṣẹlẹ̀ ń bí a rí sweep ń bí tẹ́ bá wo candlestick tó wà ń bí àtẹlẹ́kẹta yìí àlàfo wà ní àárín ẹbí àlàfo ìbóye kí ni bóyá gbé ọjà lọ ẹ máa rí pé eléyìí báyìí ó fún wa ní break of structure ń bí ṣe rí pé ó break structure ń bí ẹ rí pé bó ṣe gbé ọjà lọ sí òkè ẹ rí pé ó rìn gidi gan ara ilé tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn tí mo fi rí pé nígbà míì tá a bá rí break of structure gbúdọ̀ rí sweep but tá a bá tún wá rí sweep tá a tún rí break of structure pẹ̀lú candlestick tó fi ara jáde high ti àtẹ̀yìnwá kí ni market yẹn máa ṣe ó máa rìn pẹ̀lú agbára gan torí pé a ní sweep a tún ní break of structure àti nìkan méjì a tún wá ní fair value gap tó wá jẹ́ kan mẹ́ta ẹ ká tẹ̀síwájú. à ń wá fair value gap ní ìsàlẹ̀ kó tá a ṣe ń wá nìyẹn àti rí ẹ̀ka wa a fẹ́ wá bearish fair value gap ní ìsàlẹ̀ bearish fair value gap à ń wá ní ìsàlẹ̀ ok àyẹ̀ká àti máa tẹ̀síwájú bearish fair value gap a fẹ́ rí tó jẹ́ pé ibi tó jẹ́ pé ó ti fail now tàbá wọlé tó wà ń bí bearish fair value gap ní tẹ́bá wò
àlàfo wà ní àárín ẹ̀, market sún wá nú ẹ̀ ṣùgbọ́n ṣe kí ni ó close above. Eléyìí a lè kà sí abẹ́ news, ẹ̀mẹ́ẹ̀ká fi lè ká fi ṣe example, ẹ̀ka wọlé tó yẹ pé ó rìn ní abẹ́ technical tí ò ní ṣe pẹ̀lú news, ṣùgbọ́n torí pé news ó máa ń da ìrìn àjò technical rú, so ẹ̀ka wọlé tó wà lábẹ́ technical tó jẹ́ pé news ò jẹyọ ń bẹ̀ tó ra ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, so ẹ̀ka lórí tó yẹ pé ó máa simple fún wa, tó bá ti ń rọrùn fún wa làṣẹ wa máa lọ sí ẹ wo good example ń bí. Náà tẹ bá wo example tó wà ń bí, ṣe rí pé low kan ní níbí, now ẹ wá wo fair value gap ta ní, náà tẹ bá wo candlestick aláwọ̀kọ́ yìí one bearish irú ẹ̀ parí ń bí, náà wo ẹlẹ́kẹta tó wà ń bí ìwò orí ẹ̀ parí ń bí, náà ẹ wo àlàfo tó wà láàrin bí, náà ẹ ká fà á, tẹ bá fà á ẹ máa rí pé market yẹn tẹ̀ sí lọ bọ̀ kò rìn dáadáa, torí pé ní báyìí níbí la máa fi òpin sí fídíò ìfáwọn tó jẹ́ pé wọ́n wà ní orí YouTube wa tàbí orí platform wa ní ọ̀fẹ́, free access ni a fún yín títí dé àbọ̀ kíláàsì yìí. Àwọn akẹ́kọ̀ọ́ wa tí ó jẹ́ ara ọmọ iléèwé wa ni ó ní full class yìí, gẹ́gẹ́ bí sister tí wà ní ẹgbẹ́ mi bí. So tó bá wù yín tẹ́ bá fẹ́ tẹ̀síwájú ní orí concept yìí, ẹ wọlé fún mentorship program wa, ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò láì tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín, half lè máa jẹ àǹfààní. Tẹ́ bá fẹ́ wo fídíò yìí ẹ lè access ẹ nínú VIP mentorship program wa. So ẹ ṣé, ẹ subscribe, ẹ like, ẹ share, ẹ comment sílẹ̀, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí. Sister ẹ ká kọ́ tẹ̀ báyìí àwa tẹ̀síwájú.